Adiitu, Olodumare. Kábíyèsí, mo ti ronú jinlẹ̀ pátápátá. Mo ti ronú jinlẹ̀ púpọ̀. Mo ti ronú jinlẹ̀ gidigidi. Mo ti dé inú ayé yìí tó ìgbà kan. Láti ìgbà tí ìlú sì ti fi mí joyè yìí, ó ní iye ẹjọ́ olè tí mo ti dá. Lónìí, kábíyèsí, mo rò pé ọ̀ràn tí ó dé ilẹ̀ yìí kì í ṣe nǹkan àkùgbùrù ṣe. Ọ̀ràn tí ó gba ìrònú ni. Gáfárà tí mo sì fẹ́ tọrọ lọ́wọ́ yín ni pé kí ẹ fún àwọn èwe ìlú ìfẹ̀yìntì ní ọjọ́ 9 gbáko kí wọ́n fi lọ ronú ọ̀ràn yìí. Àbá mi kì í ṣe pé kí ẹni tí òfin bá wí pé kí ó kú má kú. Èrò mi tilẹ̀ ni pé kí gbogbo ẹ̀yin ìjòyè wọ aṣọ tí ẹ ó mú lọ sí ọ̀run wá pàdé wa. Kí ó tó di ọjọ́ 9 náà, ẹ ó ti pín àwọn ohun ìní yín gbogbo fún àwọn tí ẹ fẹ́. Ẹ ó ti ṣe ètò oko àti ètò ilé. Ẹ ó ti ṣe ti ọmọ àti ti aya. Ẹ ó ti ṣe ti ọ̀rẹ́. Ẹ ó sì ti ṣe ti ojúlùmọ̀ pẹ̀lú. Ẹ ó wá síyìn yìí nírètí pé ọjọ́ náà lẹ ti rí ilé ayé mọ́. Kábíyèsí. Ọ̀rọ̀ tí adájọ́ olè sọ yìí yé ọba dáadáa. Ó sì dùn mọ́ àwọn ìjòyè nínú díẹ̀ pé àyè wà fún àwọn láti ṣe ètò ilé àwọn. Ọba gbà bí adájọ́ olè ti wí. Ó fún àwọn ọmọdé ìlú ní ààyè ọjọ́ 9 kí wọ́n fi ṣe ètò ikú àwọn. Ṣùgbọ́n láàrin ọjọ́ 9 náà, ìdààmú dé bá gbogbo àwọn tí wọ́n ti dá ẹjọ́ ikú fún. Wọ́n rí oúnjẹ, wọn kò lè jẹ. Wọ́n rí ohun mímu, wọn kò lè mu. Ìrònú dé bá wọn. Wọ́n di jọ̀nàjọ̀nà. Igbá àyà tí ó ti rí gbẹ̀ǹgbẹ́ ti di kẹ́ẹ́rẹ́. Ìdí tí ó ti rí bọ̀kèlé ti di pẹlẹbẹ. Orí tí ó ti rí kedere ti di palaba. Ojú tí ó ti gún rebete ti jìn sínú wòmùwò. Ikùn tí ó ti yọ bọ́ńbọ́ ti di pẹlẹbẹ. Bí o sọ̀rọ̀ ẹ̀rín, wọn kò jẹ́ rẹ́rìn. Bí o kí wọn, wọn kò jẹ́ dáhùn. Bí o pàdé wọn lọ́nà, ara ló pàdé, ọkàn kò sí níbẹ̀. Ẹ̀mí wọn ti lọ sí oríṣiríṣi ọ̀nà. Bí wọ́n sì ti ń ronú ẹni tí àwọn ò fún ní èyí, tí wọ́n ń ronú ẹni tí àwọn ò fún ní tọ̀hún, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ronú bí orí àwọn yóò ṣe tàkìtì ní ọjọ́ tí a bá mú un kúrò lọ́rùn àwọn. Bí ire, ọjọ́ ń lọ. Láàrin ọjọ́ wọ̀nyí, àwọn ọmọdé ìlú bẹ̀rẹ̀ sí í ṣe ìpàdé ní àṣírí. Bí wọ́n bá ti jáde nínú ìpàdé wọn, wọn á pa ẹnu mọ́. Kò sí ẹni tí ó tún lè mọ nǹkan tí wọ́n sọ. Ọmọ kò jẹ́ wí fún bàbá, àbúrò kò jẹ́ wí fún ẹ̀gbọ́n. Àfi bí ẹni pé gbogbo wọn gbé ogun ti àwọn àgbà ni. Ọjọ́ 9 pé. Gbogbo àwọn ìjòyè jáde pẹ̀lú aṣọ lówó iyebíye. Ọ̀pọ̀lọpọ̀ ti kan pósí. Ọ̀pọ̀lọpọ̀ ti gbẹ́ ilẹ̀ òkú. Ọ̀pọ̀lọpọ̀ ti ra adìẹ ìrànà. Síbẹ̀, ọjọ́ náà ni èdè yìí tó yé ni pé kò sí ẹni tí kò mọ̀ pé òun ó kú lọ́jọ́ kan nínú àwọn ọmọ ènìyàn. Ṣùgbọ́n kò sí ẹni tí ó fẹ́ kí òun mọ ọjọ́ ikú òun. Ẹni tí ó bá rí àwọn ìjòyè ńlá wọn nì nínú aṣọ ńlá, ìbànújẹ́ ńlá ni olúwa rẹ̀ rí. Ẹni tí ó wò wọ́n wo ẹkún, ó wo òṣè,
ó wu àròkàn ọkàn. Ojú wọn kò dára. Àwọn ọmọdé ìlú kò fi ọ̀rọ̀ sí ẹnu adájọ́ olè láti sọ. Wọn kò tilẹ̀ gbà á sí ìpàdé wọn. Ìgbà tí gbogbo ènìyàn dé ọjà, tí adájọ́ olè jáde nínú ẹ̀wù oyè rẹ̀, tí àwọn babaláwo àti ọdẹ ti tò yí àwọn tí a dá ọjọ́ olè fún tán, ní ẹni tí àwọn ọmọdé fi ọ̀rọ̀ sí lẹ́nu dìde, tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó ní, kábíyèsí, kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ fún ni, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ ó ṣe ọba wa di alẹ́. Ọba àti ìjòyè ní gbòǹgbò ìlú. Bí a bá bẹ́ gbòǹgbò, a bẹ́ igi. Bí a bá wú gbòǹgbò, a wú igi. Bí a bá fi ìyà jẹ gbòǹgbò, a fi ìyà jẹ igi. Kò sí odò ní òde ayé tí kò ní orísun. Kò sí ilé tí kò ní ìpilẹ̀ṣẹ̀. Bí ìpìlẹ̀ bá jẹ́ òkúta, dandan ni kí ilé dúró. Bí ìpìlẹ̀ bá jẹ́ yanrìn, dandan ni kí ilé wó. Nínú gbogbo ọ̀gá tí ọmọ ènìyàn ní láyé, kò sí èyí tí ó ṣe aláìbìkítà tí ó dàbí òfin. Nínú gbogbo ètò tí ọmọ ènìyàn ń ṣe lóde ayé, kò sí èyí tí kò ń káàánú ẹnikẹ́ni tí ó dàbí òfin. Kí ló ń ti ọmọ ènìyàn sínú ẹ̀wọ̀n? Mo ṣe bí òfin ni. Kí ló sì ń so ọmọ ènìyàn kọ́ lórí igi? Mo ṣe bí òfin náà ni. Gbogbo àwọn èwe ìlú ìfẹ̀yìntì kí yín. Wọ́n kí yín. Wọ́n kí yín dáadáa. Wọ́n ní òfin ìlú ìfẹ̀yìntì. Ọmọ ìlú ìfẹ̀yìntì ló ṣe. Ètò ìlú ìfẹ̀yìntì. Ọwọ́ ọmọ ìlú ìfẹ̀yìntì ló wà. Wọ́n ní àwọn pa òfin tí ó de gbogbo yín rẹ́ pátápátá títí ayé. Ẹ kò ní kú ikú kíkú kan. Láti òní lọ, ẹnìkan kò ní bá ẹnìkan kú ní ìlú ìfẹ̀yìntì mọ́. Kí olúkúlùkù máa lọ sí ọ̀run rẹ̀ wọ́ọ́rọ́ ni. Nígbà tí ọkùnrin yìí parí ọ̀rọ̀ rẹ̀, omi bọ́ lójú àwọn ìjòyè wọ́n ní fún ayọ̀ pé àwọn ọmọdé ìlú ṣe bẹ́ẹ̀ fẹ́ràn àwọn. Ṣùgbọ́n síbẹ̀, wọn kò fẹ́ kí ìlú ti ìtorí ikú àwọn yí òfin padà. Wọ́n bẹ̀ àwọn èwe kí wọ́n jẹ́ kí àwọn kú, ṣùgbọ́n àwọn ọmọdé kọ̀ jálẹ̀ kó. Ibi tí wọ́n tilẹ̀ ti ń sọ̀rọ̀ lé orí kíkú tàbí àìkú, ni olórí wọn ti wí fún adájọ́ olè kí ó pàṣẹ kí wọ́n gbé ìké igi tí wọn ìbá gbé ọrùn wọn lé bẹ́ lọ, tí ó sì tún lé ẹni tí ó gbé àdá àti bá a fi pa wọ́n lọ́wọ́ jáde nínú agbo. Ìgbà tí ọ̀ràn sì ti di bẹ́ẹ̀, kò sí ohun tí ẹnìkan lè ṣe. Níkẹyìn ṣá, àwọn ìjòyè wọ̀nyí gbàgbé ikú. Wọ́n múra àti máa bá ilé lọ. Àṣé bẹ́ẹ̀ ni ayé kò ṣeé fi sílẹ̀ tó. Ẹ wá wò wọ́n bí wọ́n ti ń lọ. Ètè wọn ti gbẹ níbi tí wọ́n ti ń ronú. Iṣan ọrùn wọn ti hàn gbangba nítorí aláìjẹun. Ojú ti di wòǹwò. Ó ti sáwọ inú. Ẹ̀rẹ̀kẹ́ di palaba nítorí ebi. Ẹsẹ̀ gbẹ. Ọwọ́ gbẹ. Ọmọ ìka gbogbo rí tínrín bí ara ekòló. Àwọ̀ ara wọn ti hun jọ gbogbo. Òmíràn dàbí ẹni tí ẹ̀gbẹ́ ikọ́ ti fẹ́rẹ̀ẹ́ pakú. Òmíràn dàbí ẹni tí ó ń jìyà lọ́wọ́ àìsàn òkè ilẹ̀. Ẹ̀rẹ̀kẹ́ ẹlòmíràn déédéé wú gelete kalẹ̀ lásán. Àkókò yìí kò dára jù bẹ́ẹ̀ lọ fún àwọn ìjòyè ìlú ìfẹ̀yìntì. Ìbá ṣe pé Olódùmarè kò fi èrò dídùn sínú àwọn ọmọdé ìlú náà, nǹkan náà ìbá burú gidigidi. Báyìí ni ayé rí, ẹ̀yin ènìyàn wa. Nǹkan tí àwọn ọmọ aráyé kò bá fẹ́ kí a ṣe sí àwọn ni wọ́n máa ń ṣe sí ni. Ẹ wò ó, ìkejì ìlú kò bìkítà bí a pa ọmọ ọlọ́mọ tàbí a kò pa á. Ó ti onítọ̀hún sínú ìjọ̀gbọ̀n. Ọba fẹ́ kí a pa ìkejì ìlú. Bẹ́ẹ̀ ni, òun pàápàá kò fẹ́ láti fi ayé sílẹ̀. Olúkúlùkù àwọn ìjòyè wọn ní ti dé ẹnu ibodè ikú kí wọ́n tó sá padà.
ẹnikẹ́ni nínú wọn kò fẹ́ láti kú, ṣùgbọ́n ikú ọmọnìkejì kò já mọ́ nǹkan kan. wọ́n sá ṣe báyìí, wọ́n bọ́ lọ́wọ́ ikú. bí a bá sì rò ó dáadáa, a ó rí i pé ẹni tí wọ́n fi ìyà jẹ ní Adiitu Olódùmarè, nítorí ìgbà tí ọba wí fún òun àti bàbá rẹ̀ kí wọ́n máa lọ, pọ́n kan péré ló fún un láti fi dípò ìyà tí ó ti jẹ. kò wá sí pé wọ́n rí ọ̀gẹ̀dẹ̀ bẹ́ bíi ti àtijọ́ mọ́. ìbá owó díẹ̀ tí ó kù lára owó tí wọ́n rí pa lórí ìgbín tí Adiitu ti he lọ́jọ́ tí ó kọ́ ń bọ̀ ní ìfẹ̀yìntì nìkan ló kù. ó sì ti fẹ́rẹ̀ẹ́ tán. ṣùgbọ́n kí ó tó di pé ọ̀ràn yìí ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àyípadà rere ti bẹ̀rẹ̀ sí í dé sí òbírí ayé. ibi tí ó gbin àgbàdo tí Adiitu kọ́ mú wá sí jẹ́ ilẹ̀ ọlọ́ràá. bẹ́ẹ̀ ni ó tún ṣe oko iṣu kékeré kan sí etí oko àgbàdo. ṣe ni iṣu boruru, tí ilá ẹnu oko yọ ewé gbẹ̀gẹ̀gbẹ́gẹ́, tí ata so jìnwìnì, tí ohun ọ̀gbìn gbogbo dàbí ọ̀gẹ̀dẹ̀ tí a gbìn sí etí ipa odò, tí ń so èso rẹ̀ lákòókò rẹ̀. bí a bá mú ata kúrò, kò sí nǹkan oko tí ó ti mú èso wá jù bẹ́ẹ̀ lọ. ṣùgbọ́n bí wọ́n ti ṣe dìde fi hàn pé wọn kò ní ṣàì mú èso wá bí ó ti yẹ. bí ó sì tilẹ̀ jẹ́ pé ipò tí oko òbírí wà kò jù báyìí lọ, síbẹ̀ kò jẹ́ kí ètè òkè òun dúró lórí ètè ìsàlẹ̀ bẹ́ẹ̀. ẹnu ni òbírí ayé ń fọ́n kiri. a ní ìgbà tí àgbàdo òun bá gbó, òun ó ta apá kan, òun ó jẹ apá kan. ẹnìkan tí ó yájú sí òun nígbà kan yóò jìyà, nítorí òun ó rí owó fi bá a ṣe ẹjọ́. òun ó gbé e sọ sí ẹ̀wọ̀n. owó tí òun bá tún rí ní oko òun ó fi ra ẹṣin méjì. òun ó máa gun ọ̀kan, ìyàwó òun yóò máa gun èkejì. Adiitu kò gbọ́dọ̀ gùn níbẹ̀ nítorí ọmọdé ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan. ara ìpọ́njúdìran kò le. òbírí ayé kò sì lè lọ sí oko fún odidi ọ̀sẹ̀ kan. ṣùgbọ́n dìran gbádùn ní ọ̀sẹ̀ kejì. ọkọ rẹ̀ wá lọ sí oko. ìgbà tí ó dé ọ̀hún, nǹkan kò dára. ẹranko ọ̀yà ti kó ẹgbẹ́ wá sí oko. wọ́n gé gbogbo àgbàdo lulẹ̀ pátápátá. kò kù ẹyọ kan fún olóko. àwọn ẹranko ẹlẹ́dẹ̀ inú igbó tún já sínú oko iṣu. wọ́n fa ẹ̀kàn iṣu tú. erin kọjá láàrin oko. ó já gbogbo ọwọ́ iṣu. àfi bí ẹni pé nǹkan búburú gbogbo ṣe ìpàdé pé kí àwọn bá ti òbírí jẹ́. ọjọ́ tí òbírí sì tilẹ̀ dé oko yìí, ilá so jinwin ní gbogbo bí ọ̀yà àti ẹlẹ́dẹ̀ igbó. erin àti ẹfọ̀n sì ti bà nǹkan jẹ́ tó wọ̀n nì. wọn kò fi ọwọ́ ba ilá rárá, nítorí tí ilá sì tà ní ọdún náà. inú òbírí ayé dùn, ó lọ sílé. ní ọjọ́ kẹta tí ó wá máa dé oko, àgbọ̀nrín ti dé oko. ó ti ká gbogbo ilá jẹ pátápátá. àgbọ̀nrín jẹ èso, ó jẹ igi, ó jẹ gbogbo ewé ilá porogodo. òbírí ayé àti ìyàwó rẹ̀ tún padà. Adiitu Olodumare.